Ẹ jọ̀ọ́ ẹ bá wa parí òwe yìí. Ẹni tó gbé ìlú rẹ̀ kọ́ apá, ayé ń bá a lù ú. Bìlìntàsì ẹni tó wá gbé tiẹ̀ sọnù. Kábọ̀sibọ́sí ẹni tí ó gbé tiẹ̀ sílé. Ẹni tó gbé ìlú rẹ̀ kọ́ apá, ayé ń bá a lù ú. Kábọ̀ wá sí ẹni tó gbé tiẹ̀ kọ́rùn. Ẹ jọ̀ọ́ ẹ bá wa parí òwe yìí. Ẹni tó gbé ìlú rẹ̀ kọ́ apá, ayé ń bá a lù ú. Kò nárùn lára. Ayé á bá a jó. Kábọ̀ torí ẹni tí ó tọ́jú ìlú ẹ̀. Ẹ jọ̀ọ́ ẹ bá wa parí òwe yìí. Ẹni tó gbé ìlú rẹ̀ kọ́ apá, ayé ń bá a lù ú. Ká àbìlẹ̀tàsí ẹni tí ó gbé tiẹ̀ kọ́ apá, ayé ń bá òun náà lù tiẹ̀ lọ. Ẹ jọ̀ọ́ ẹ bá wa parí òwe yìí. Ẹni tó gbé ìlú rẹ̀ kọ́ apá, ayé ń bá a lù ú. Kí ni ìparí ẹ̀? Ẹni tó gbé ìlú rẹ̀ kọ́ apá, ayé ń bá a lù ú. Ábìlìntàsé ẹni tó gbé tiẹ̀ kọ́gi. Ẹni tó gbé ìlú rẹ̀ kọ́ apá, ayé ń bá a lù ú. Ábìlìntàsé ẹni tó gbé ìlú rẹ̀ kọ́gi. Òwe lẹ́ṣin ọ̀rọ̀ lẹ́ṣin òwe bọ́rọ̀ bá sọnù òwe la fi ń wa. Ẹ sọ fún mi, nígbà tí èèyàn bá gbé tiẹ̀ kápá, àwọn èèyàn wọ́n máa lù ú, wọ́n máa fọwọ́ gbá, wọ́n máa fọwọ́ lù ú lápá ẹ̀ náà ni o. Káwá tó sọ ẹni tó gbé tiẹ̀ kọ́gi. Ìyẹn túmọ̀ sí wípé ohun tó bá ṣe iyebíye fún wa, ẹ jẹ́ ká máa bójútó. Téèyàn ò bá bójútó, òun làwọn àgbà ṣe parú òwe bẹ́ẹ̀ fún yàn pé ẹni tó gbé tiẹ̀ kápá, ayé ń bá a lù ú. Ábìlìntàsé ẹni tó gbé tiẹ̀ kọ́gi. Àwọn èèyàn lè lù ú kán lù ú fàya. Wọn ò tiẹ̀ ní ná ní ẹ̀. Òwe lẹ́ṣin ọ̀rọ̀ lẹ́ṣin òwe. Bọ́rọ̀ bá sọnù òwe la fi ń wa. Ẹ share ẹ̀ fáwọn ẹlòmíì lóní bẹ̀m̀bẹ̀yẹkẹ.